Praise the Lord. Hallelujah. Àwọn ọmọ Ọlọ́run a kí wa pé a kú òwúrọ̀. A kú àbọ̀ sínú oṣù kẹfà. Ìrìn àjò wa nínú oṣù kẹfà yìí kò ní mú ẹkún lọ́wọ́. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé ohùn ọpẹ́ sókè sí Ọlọ́run tó kà wá yẹ. Láti jẹ́ ọ̀kan nínú alààyè lónìí. Láti jẹ́ ọ̀kan nínú ẹni tó máa wà láyé tó sì máa wà láàyè. Ẹ jẹ́ ká jùmọ̀ jọ kọrin sí Ọlọ́run ká máa sọ wípé ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o, ọba tó kà mí máwọn alààyè, ó ṣé o Jésù, ó ṣé, ó ṣé Olúwa, ó ṣé o Jésù, ó ṣé. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó dúpẹ́ o. Ìwọ ló kà mí máwọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé. Ó ṣé Olúwa. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló kà mí máwọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Èmi yóò yìn ọ́ o bàbá. Èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi yóò yìn ọ́ o bàbá. Èmi yóò yìn ọ́ o bàbá. Ọba títí ayé o. Kìnìún ẹ̀yà Júdà o. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run tó wà pa wá mọ́. Ọlọ́run tó dá wa sí. Àtúnlá oṣù karùn-ún já o. Ó mú wa róṣù kẹfà láyọ̀. Àpáta ayérayé. Ọlọ́run tí ò jẹ́ ká fàìsàn ló gbà. Èmi yóò yìn ọ́ o bàbá. Èmi yóò yìn ọ́ o. Èmi yóò yìn ọ́ o. Èmi yóò yìn ọ́ o bàbá. Gbàjẹ́ ẹbọ ọpẹ́ mi máa ré o bàbá. Ẹbọ ọpẹ́ mi máa ré o bàbá. Gbàjẹ́ o ẹbọ ọpẹ́ wa máa ré olóore. Àjẹ́ ẹbọ ọpẹ́ mi máa ré o bàbá. Èmi yóò gbé ọ̀gá ẹ̀lànà ẹ̀kọrin. Ọlọ́run alágbára, gbogbo alààyè tó ń gbóhùn mi láàrin ọ̀pọ̀ ènìyàn láyé. Èmi yóò gbé ọ. Ẹ gbólúwa ga o, èmi yóò gbé ọ. Ọlọ́run alágbára, alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn láyé. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò yìn ọ́ o bàbá. Èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi bí ọmọ o. Èmi yóò yìn ọ́ o bàbá. Alààyè yìn Olúwa o fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀. Alààyè ọkàn o yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Gbogbo alààyè tí a jùmọ̀ jọ yìn Olúwa ní kùtùkùtù òwúrọ̀. Mo fẹ́ ká lọ wo ọ̀rọ̀ Ọlọ́run kó tó di pé a máa lọ gbàdúrà. Nítorí ìlérí Olúwa fún èmi àti yín nínú oṣù yìí ìlérí tó pọ̀ ni. Ẹ jẹ́ ká wo ohun tí ìwé Àìsáyà sọ fún wa. Àìsáyà chapter 43 verse 19. Ó kà báyìí pé kíyèsí èmi ó ṣe ohun tuntun kan
nísinsìnyí ni yóò sì wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Lóòótọ́ èmi ò la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Àwa ọmọ Ọlọ́run, ìlérí Olúwa fún èmi àti ìwọ lóṣù kẹfà yìí nìyẹn o. Olúwa lóhun yóò ṣe ohun tuntun kan. Ó ní nísinsìnyí ni yóò wù jáde. Fún ìwọ tó ń gbọ́ ohun àdúrà yìí, ìwọ tí a jùmọ̀ ń gbàdúrà ní kùtù òwúrọ̀, mo sọ ní orúkọ Olúwa wípé ohun tuntun nínú oṣù kẹfà yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ọlọ́run májẹ̀mú tó ní gbogbo agbára yóò fi ohun tuntun bá ayé rẹ lò. Ilẹ̀kùn àánú tuntun Olúwa ṣèlérí Olóhun máa ṣe. Kí lóhun tó ń dùn ọ́ nínú, tó ń jẹ́ ìbànújẹ́ fún ọkàn rẹ? Kí lóhun tó ń jẹ́ ẹ̀dùn ọkàn rẹ, èyí tó ń wò pé ǹjẹ́ Ọlọ́run tilẹ̀ lè ṣe? Olúwa ní kí n sọ fún ọ lówùúrọ̀ yìí pé òun yóò ṣe ohun tuntun fún ọ. Ìwọ tó wà nínú ìdè àìsàn, ó máa bọ́ nínú ìdè àìsàn yẹn. Ìwọ tó wà nínú ìnira yẹn máa dópin. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run máa là ọ́ ní àgàn. Ìwọ tó wà ní ipò ìlóyún, ó máa bí tibitì re. Olúwa ló ní kí n sọ fún ọ, Olóhun yóò ṣe ohun tuntun fún ọ. Mo fẹ́ ká mú eléyìí dání nínú oṣù kẹfà. Olóhun yóò la odò ní aṣálẹ̀. Ìyẹn ni pé gbogbo ohun tó ti tán nínú ayé rẹ, ohun tó dàbí àìní tó rò pé kò lè ṣeé ṣe, Ọlọ́run sọ pé kí n sọ fún ọ wípé òun máa ṣe. Torí náà ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi ní oṣù kẹfà yìí, Olúwa ní kí n sọ fún ọ pé kí o kíyèsí ni Olúwa wí. Ó ní èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni ó wù jáde. Ó ní ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Ǹjẹ́ ò ní mọ̀ ọ́ tóun bá ṣe? Ó ní lótìítọ́ òun ò la ọ̀nà nínú aginjù àti odò ní aṣálẹ̀. Ìyẹn ni pé gbogbo ọ̀nà tó ti dí, gbogbo àìrílò yẹn, Olúwa ní kí n sọ fún ọ pé ó máa dópin. Gbèsè tí àwọn èèyàn ń jẹ yẹn, Olúwa ní sọ fún ẹ pé ó máa di sísan. Gbogbo àwọn tó ti rò wípé ó ti tán fún ọ, Ọlọ́run ní kí n sọ fún ọ pé òun ni Ọlọ́run tó ń dá gbogbo nínú ayé. Olóhun yóò gbé ọ dìde lẹ́ẹ̀kan sí. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohun ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí, Olúwa yóò la ọ̀nà fún ọ, yóò sì ṣe ohun tuntun. Ó ní níbi tí aṣálẹ̀ gbé wà, ǹjẹ́ a tilẹ̀ mọ ohun tó ń jẹ́ aṣálẹ̀? Ohun táyé ti rò pé kò lè sí èso rere níbẹ̀ mọ́. Olúwa ní òun Ọlọ́run yóò mú kí ohun rere ó sun jáde níbẹ̀. Ó ní odò tó ti gbẹ, ìyẹn ni pé odò tí kò sí omi mọ́, odò tó dédé gbẹ. Olúwa ní òun yóò bẹ̀rẹ̀ sí ní mú odò náà kó máa sun tuntun. Gbọ́ láti òní lọ, gbogbo ohun tó jẹ́ ìkorò nínú ayé rẹ, láti òní lọ, Olúwa tó ṣèlérí ohun tuntun, ó yá ó fi adùn sí. Ìlérí Ọlọ́run fún ayé rẹ mo ló wá sí ìmúṣẹ. Àwọn ọmọ Ọlọ́run tá a jùmọ̀ gbàdúrà lówùúrọ̀ yìí, lónìí ọjọ́ kìíní oṣù kẹfà, Olúwa ní kí n sọ fún ọ wípé òun yóò ṣe ohun tuntun. Ohun tuntun tọ́lọ́run ṣèlérí yẹn lórúkọ Jésù kò ní mú ayé rẹ. Lórúkọ Jésù, ohun tuntun tí Ọlọ́run ṣèlérí yẹn mo ló máa rí ìgbà. Ọ̀nà ńlá mo ló máa là fún ọ. Ẹ̀mí mímọ́ máa pa ọ́ lẹ́rìn. Ayọ̀ rẹ máa di púpọ̀. Ní orúkọ Jésù, ìlérí Ọlọ́run ọjọ́ tó ti pẹ́, èyí tó wò pé ǹjẹ́ ó tilẹ̀ lè wá sí ìmúṣẹ. Bàbá mi ní kí n sọ fún ọ wípé lóṣù kẹfà yìí òun yóò mú wá sí ìmúṣẹ. Ayọ̀ rẹ yóò di púpọ̀. Ẹ jẹ́ ká jọ lọ gbàdúrà. Àwọn ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn àgbà sọ pé ẹnu ẹni la fi ń kọ méje. Ó máa gbóhùn sókè, ó máa gbàdúrà fúnra rẹ̀. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ̀kan àtẹ̀lé. Wàá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Wàá máa ní Olúwa o ṣé nítorí pé o pa mí mọ́, o dá mi sí. Mo tún rí oṣù kẹfà ní àlàáfíà. Àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa ẹ ṣeun torí pé tún mú mi rí oṣù kẹfà ní ayọ̀ àti àlàáfíà. O pa mí mọ́, o dára sí mi. Ó yá yin Olúwa. Ò bá dára kó o la inú kó yin Ọlọ́run. Ẹni tó wà ní ipò àìsàn kò tiẹ̀ lè mọ ohun tó máa wí. Ṣé ẹni tí ò lè lanu ló fẹ́ sọ̀rọ̀? Ṣùgbọ́n ìwọ wà láyé, ó wà láàyè, ó sì ń dùbúlẹ̀ àìsàn, ogun ò jà ọ́. Ó yá lanu kó yin Olúwa. Máa yin Olúwa ìwọ alààyè. Máa sọ fún Ọlọ́run pé Olúwa o ṣé. Máa yin bàbá yẹn fún oore rẹ̀. Máa dúpẹ́ fún àánú rẹ̀ lórí rẹ̀. Máa sọ fún pé ó ṣé. Máa yin aláàánú yẹn, olùràpadà Ísírẹ́lì, àpáta ayérayé, ibi ìsádi rẹ̀. Máa yin Olúwa ìwọ alààyè. Ó yá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Máa sọ fún bàbá yẹn pé Ọlọ́run mi ò ṣé, aláàbò mi ò ṣeun, olùtọ́jú mi ò ṣé. Ó yá máa yìn. Títóbi ni Olúwa, àánú rẹ̀ kò láfiwé, oore rẹ̀ ò lóǹkà. Ò bá dára kó yin Olúwa o, torí Bíbélì wípé ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, máa yin Ọlọ́run nítorí àánú rẹ̀ pọ̀, oore rẹ̀ ò láfiwé, títóbi rẹ̀ ò láfijọ. Bẹ̀rẹ̀ sí ní yin Olúwa. Máa sọ fún pé ó ṣeun. Yin Olúwa o, ìwọ alààyè, máa yin Olúwa. Ó yá máa yin Ọlọ́run.
ìwọ alààyè máa yin olúwa, máa yin olúwa nítorí oore rẹ̀ pọ̀, títóbi rẹ̀ tóbi, àánú rẹ̀ pọ̀ nú ayé rẹ̀. Bẹ̀rẹ̀ sí ní yìn torí pálá àánú ni, olùràpadà rẹ ni, alágbára ní Síónì ni. Máa yìn o, ọlọ́run tó mú ọlá àkàsọ̀ márùn já, ó gbólórin ó ní mo lù márùn já o, bàbá mo dúpẹ́, mo lù márùn já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ o, nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o, èmi lù márùn já o, bàbá mo dúpẹ́. Ó jẹ́ yin olúwa ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, máa yin olúwa o torí pé olúwa mú ọ làjá. Ó ti lu January já, ó lu February, ó lu March já, April ó tún làjá, ó tún wá la May ó làjá. Bí ìjì ti ń jà tó, bí àìsàn ti ń dé àwọn èèyàn mọ́lé tó, àìsàn máa dé wọ́n mọ́lé. Ó yin olúwa, start to appreciate his name, tell God thank you. Sọ fún pé olúwa o ṣé, ọlọ́run tó dára sí ọ, ọlọ́run tó dáàbò bò ọ, ọlọ́run tó fi àánú gbé ọ ró, ọba tí ó padà lẹ́yìn rẹ, ọlọ́run tí ó dojú àdúrà tì ọ. Alààyè jọ̀ọ́ yin ọlọ́run, yin olúwa nítorí títóbi agbára rẹ̀, yìn nítorí ìṣeun ìfẹ́ rẹ̀, yìn nítorí agbára àti àánú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó mú ọ jáde láyọ̀, ọlọ́run tó mú ẹ wọlé láyọ̀, ọlọ́run tí ó dá àdúrà rẹ sí ọ láyà, ọlọ́run tí ó jẹ́ káyọ̀ béèrè pé ọlọ́run rẹ dà, ọlọ́run tí ó máa fi ọ́ ṣẹ̀sín. Ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, yìn olúwa nítorí pé olúwa dára sí ọ. Ó yá máa yin ọlọ́run, máa yin ọlọ́run. Sọ fún pé bàbá mi ò ṣé, olúwa mo dúpẹ́, ògo ní fún orúkọ ọlọ́run Jésù olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord, hallelujah. Ẹ̀yin ọmọ ọlọ́run mo fẹ́ kẹ́ máa ṣe àmín. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ìjẹ Jésù. Ọlọ́run àwa yìn ọ́ o torí pé o pa wá mọ́, àwa dúpẹ́ nítorí pé Sátánì ò dẹ́mi wa légbodò. Ọlọ́run àwa kan sára sí ọ, àwa sọ wípé o ṣe igi lẹ́yìn ọgbà wa, alátìlẹ́yìn wa, aláàánú wa. Àwa kan sára sí orúkọ rẹ nítorí pé títóbi ni ọ́. Àtorí náà la ṣe mú ọpẹ́ wá, àti èmi àti àwọn àyànfẹ́ tá a jọ ń gbàdúrà lówùrọ̀. Ọlọ́run gba ọpẹ́ wa, olúwa gba ìyìn wa. Adúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tó mú wa dé, adúpẹ́ ibi tó mú wa lọ, adúpẹ́ àánú rẹ nínú ayé wa, adúpẹ́ pé o máa dojú àdúrà tiwa. Ó jẹ́ á pè ọ́ lásán, ó jẹ́ kí Sátánì ó dé wa mọ́lé, ó gbà fún àìsàn láti fara wa ṣe bùgbé. Ọlọ́run àwa yìn ọ́ fún oore tó ṣe, àti èmi àti àwọn alààyè tá a jọ ń gbàdúrà lówùrọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa, bàbá gba ìyìn wa. A tún ti wọnú oṣù tuntun, olúwa máa pa wá mọ́, olúwa dáàbò bò wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà wa nínú oṣù tuntun yìí, olúwa fi àánú dáríjì. A béèrè fún agbára èyí tá a fi rìnrìn àjò oṣù yìí, tí kò ní sí àìsàn, tí kò ní sí ìdààmú, tí kò ní sí ìparun sínú ayé mi àti ọkàn tẹ́ ń ṣàmì, àti gbogbo èyí tẹ́ darapọ̀ mọ́ wa online. Lórúkọ Jésù, ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Agbára tá a fi rìnrìn àjò oṣù kẹfà láìsí ẹkún, olúwa kó gbé wọ̀ wá. Gbọ́ ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, ìrìn àjò oṣù kẹfà yìí ò ní pasán, bẹ́ẹ̀ ni ò ní pòfo, ò ní pàdánù tó dára. Bó o ti ń lọ ní ìrìn àjò oṣù kẹfà yìí, ò ní fẹkún lògbà, ẹkún ò ní wọnú yẹ̀wù rẹ wá, ìbànújẹ́ ò ní tọ́ sí ọ, ẹsẹ̀ gìrìgìrì sí ìbànújẹ́ mo ní kò ní wọnú ilé rẹ o. Gbogbo ẹ̀yin tí a jùmọ̀ ń gbàdúrà lówùrọ̀ yìí, ẹ ò mà ní lójú ẹkún. Lóṣù kẹfà yẹ ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè, ìyanu ọjọ́ tó ti pẹ́ èyí tẹ́ ti ń retí lọ́wọ́ ọlọ́run ní kíákíá ní oṣù kẹfà, ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní ṣe. Oṣù yóò jẹ́ oṣù ayọ̀ rẹ, yóò jẹ́ oṣù ìrànlọ́wọ́, yóò jẹ́ oṣù ìgbésókè, yóò jẹ́ oṣù ìgbàpadà. Lórúkọ Jésù, oṣù yóò ní fagídí náwó. Ohun gbogbo tó ti ń ṣe pẹ̀lú ìlàkàkà agbára káká láti òní lọ, ó máa ṣe pẹ̀lú ìrọ̀rùn, ó máa ṣe gbogbo pẹ̀lú ìrọ̀rùn. You will do everything you want to do with ease in the name of Jesus. Ohun gbogbo tó bá máa ṣe, ó máa ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ó ní rí ìbànújẹ́ o. Oṣù kẹfà yìí oṣù ayọ̀ ló máa jẹ́, oṣù ìgbésókè ló máa jẹ́ fún èmi àti ìwọ, oṣù ìdáláre, oṣù tí a máa rí àánú gbà, oṣù tí a máa sọ fún ọlọ́run pé olúwa o ṣeun. Ní oṣù yìí máa jẹ́ fún wa. Kò ní sí ikú, kò ní sí ìyàn, kò ní sí ìjágìrì, kò ní sí ìdààmú, kò ní sí ìparun, kò ní sí ikú òjijì. Lórúkọ Jésù, nínú oṣù kẹfà yìí wọ́n tá a jùmọ̀ gbàdúrà yìí, ò ní rí ìbànújẹ́. Ohun tó ń jẹ́ ìbànújẹ́ kò ní wọnú ilé rẹ o. Ní kùtùkùtù ọjọ́ kìíní oṣù kẹfà ni olúwa ní kí n sọ fún ọ wípé òun yóò ṣe ohun tuntun fún ọ. Olúwa yóò ṣe ohun tuntun fún ọ. Ilẹ̀kùn àánú máa ṣí. Ìwọ tó ń kọ́lé tó pátì, ó máa bẹ̀rẹ̀ sí ní gbé sókè. Ìwọ tó ti kọ́lé parí, ó máa kó wọnú ilé rẹ. Ìwọ tó ń retí oore lọ́wọ́ ọlọ́run máa ṣe. Ìwọ tó ń retí ohun ìrẹ̀sẹ̀, ọlọ́run máa dá ọ lóhùn.
mọ́tò tí ènìyàn fi ń yangàn ọlọ́run máa rà á fún ọ. Ohun gbogbo tó ń wò bí òkè yẹn mo ló máa di pẹ̀tẹ́lẹ̀. Ìwọ àgàn tó ń wojú olúwa fún ọmọ ọlẹ̀ kó máa sọ nínú rẹ̀. Ọlọ́run máa dá ọ lóhùn torí pé olúwa ti ṣèlérí o. Olóhùn yóò ṣe ohun tuntun fún wa nínú ìwé Àìsáyà 43:19. Tó bá rí bẹ́ẹ̀ ohun tuntun tọ́lọ́run ṣèlérí yẹn ó yá kó jẹ́ ìpín rẹ̀. Ó yá kó jẹ́ tàwọn ọmọ rẹ̀. Ọmọ ológo rẹ̀ ò ní rẹ̀ dànù o. Ẹ̀yin abiyamọ ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ ò ní fara gbariwẹ̀. Oṣù kẹfà yìí wọ́n ní kí ọkú ìrọ̀jú lórí ọmọ o. O igbe oróró kò ní gbẹnu rẹ̀ jáde. Ogun ẹ sáré lè mú. Ẹ jẹ́ ó jẹun tó ká tó sọ fún. Ogun má sunkún mọ́. Àwọn tó kùnlé ó sọjọ́ kò ní jẹ́ ìpín ìwà abiyamọ. Ààbò Ọlọ́run yóò dájú. Oṣù yóò jẹ́ oṣù àlàáfíà. Àánú ojoojúmọ́. Ìbùkún gbogbo ìgbà. Ìrànlọ́wọ́ ìṣẹ́jú dé ìṣẹ́jú. Lórúkọ Jésù yóò jẹ́ ti ẹ̀yin ọmọ Ọlọ́run tí a jíjọ gbàdúrà lówùrọ̀ yìí o. Ibi ò ní tọ́ sí yín. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọkọ̀ ọba àdàbà ò ní ṣá yín lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ò ní gbàwé ìdádúró òjijì. Ìrìn àjò yín kò ní bí ayé nínú. Bẹ́ẹ̀ tí ń lọ nínú oṣù kẹfà yìí lórúkọ Jésù ó yá ire gbogbo kó máa tẹ̀lé yín. Torí Bíbélì sọ fún wa ó ní ire àti àánú ni yóò máa tọ̀ ọ́ lẹ́yìn. Tó bá rí bẹ́ẹ̀ ire àti àánú Olódùmarè ó yá kó máa tọ̀ yín lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ohùn àdúrà ire àti àánú Olódùmarè mo ní kó máa tọ̀ yín lẹ́yìn. Àánú ojoojúmọ́ kẹ́ máa rí gbà. Ojú ò ní tì yín o. Ẹ ò ní wá oore tì. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín. Olóore ní gbogbo ìgbà kó máa jẹ́ ìpín yín. Aláàánú yín kó ṣàwárí yín. Kẹ́ rí ògo lò. Ayọ̀ yín kó di púpọ̀. Kẹ́ yin Ọlọ́run ní ìparí oṣù kẹfà. Ìwọ àti èmi tí a jùmọ̀ gbàdúrà lówùrọ̀ yìí, a ó jùmọ̀ yin Ọlọ́run. Bẹ́ẹ̀ la ò ní sọkún. A ò ní sọkún òpin oṣù. A ò ní sọkún òpin ọdún. Ìbànújẹ́ òpin oṣù kò ní jẹ́ ìpín rẹ o. O wà ní fàìsàn ló gbà. Torí pé ẹni tó bá ń ṣàìsàn kò ní lè ráyè sin Ọlọ́run. Aláìsàn kì í lè lanu gbàdúrà. Mo wí ní orúkọ Olúwa, Sátánì ò ní gbàdúrà lẹ́nu rẹ o. Ní ìparí oṣù yìí lórúkọ Jésù ó máa ní ẹ̀rí. Ó máa yin Ọlọ́run. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tá a jọ gbàdúrà lówùrọ̀ yìí ẹ kọ ọ́ sílẹ̀. Olúwa ṣèlérí ohun tuntun ní àkọ́kọ́ yóò jẹ́ ìpín rẹ̀. Ohun tuntun tó Olúwa ṣèlérí yẹn mo ní tìrẹ ló máa jẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ti kàwé tẹ́ ń wojú Olúwa fún iṣẹ́ olóore. Mo sọ ọ́ tẹ́lẹ̀ ní orúkọ Jésù lówùrọ̀ yìí. Ohun tuntun fún iṣẹ́ Olúwa yóò fi bẹ ayé rẹ wò. Lórúkọ Jésù iṣẹ́ olóore yóò jẹ́ ìpín rẹ. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ́ fẹ́ rìnrìn àjò lọ sókè òkun ọ̀nà kó là fún yín. Ìwé ìgbélú níbi tó gbé wà Olúwa kó gbà fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣàtìpó nílẹ̀ òkèèrè ẹ ò ní gbé sájò. Ẹ ó kó èrè wálé. Ẹ ò ní mọ ìbànújẹ́. Oṣù tuntun yìí ni mo fi súre sáyé ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí wípé working permit àti house permit rẹ lókè òkun Ọlọ́run kó gbà fún ọ. Ohun gbogbo tó ti ń retí Ọlọ́run kó ṣe o. Gbogbo èyí tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àánú Ọlọ́run lórúkọ Jésù ó yá kó wá yín rí. Ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ ìpín yín o. Gbogbo èyí tẹ́ ń wojú Olúwa fún iṣẹ́ lóṣù yìí mo sọ jáde gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Iṣẹ́ tí tó ṣe àti ìyà Olúwa kó pèsè rẹ̀ fún yín. Kẹ́rí àánú gbà. Ní kùtùkùtù òwúrọ̀ ni mo súre ni mo fi ẹnu mi sọ̀rọ̀ sáyé yìí tí a jọ gbàdúrà wípé ire gbogbo kó máa tọ̀ ọ́ lẹ́yìn. Àánú Ọlọ́run kó máa jẹ́ ìpín rẹ̀. Ẹ lọ rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kẹ́rí ti ènìyàn. Nínú ìrìn àjò oṣù kẹfà yìí kò ní sí àdánù o. Kò ní sí ìbànújẹ́. Ààbò Ọlọ́run yóò dájú. Ẹ ò sì ní fàìsàn lógbà o. Àìsàn ní ráyè wọ àgọ́ yín. Ẹ ò ní ṣàìsàn ara. Bẹ́ẹ̀ la ò ní ṣe tẹ̀mí. Ààbò Ọlọ́run yóò dájú. Àlàáfíà pé yóò jẹ́ ti yín. Ohun tuntun tí Olúwa ṣèlérí yẹn ó yá máa gbà á. Lórúkọ Jésù ó yá kó jẹ́ ìpín rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ mi ni Ajíhìnrere Bọ́lá Oyètókin. Lórúkọ Jésù àánú Ọlọ́run ò ní wọ́n yín o. Ire ojoojúmọ́ ò ní jìnnà sí yín. Mo rọ̀ ẹ̀yin àyànfẹ́ tá a jọ ń gbàdúrà. Ẹ jẹ́ ká lọ subscribe sórí YouTube channel wa. Gbogbo àwọn àdúrà ilẹ̀ máa bá pàdé níbẹ̀. Lórúkọ Jésù bẹ́ẹ̀ tí ń pe Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé yín. Ọlọ́run yóò máa dá yín lóhùn. Ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní wọ́n yín. Ẹ ó sì máa rí àánú ojoojúmọ́ gbà. Àlàáfíà fún yín o. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje nítorí pé a wọ oṣù tuntun ní àlàáfíà. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo fún Kristi.